Adeniran Ibitoye kìlọ̀ ọmọdé mọ̀ olólùfẹ́ àlàáfíà ẹni ńlá tí ń ṣe ńlá ẹ̀kọ́ ayẹyẹ orí kádùn ọ̀pọ̀ ọdún lẹ́ ò ṣe lókè èpẹ̀ gbogbo ọjọ́ 11 oṣù kẹsàn-án làyájọ́ ọjọ́ ìbí yín ọpẹ́ là ń bá yín fè ní dá fórí àkà ìkà tó tẹ́lẹ̀dùmarè ṣe láyé yín kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ ò ní mọ sàárì ọmọ ọba Adeniran ẹ̀yin lọ́mọ Faaji mákèòrú Sókótó ọkọ̀ ìlú bàǹtàtà Faaji ọkọ̀ Èkó ọkọ̀ Ìbàdàn ẹ̀yin lọ́mọ bọjọ́ burúkú agogúnké ìran bàbá tẹ̀yìn ní kò yẹ ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀ dogun ogun lọ́sàn-án olè lóru olè bàbá yín ìgbéwúrẹ́ bẹ́ẹ̀ ni kì í gbágùn tán ayaláya làwọn bàbá yín fi ń ṣọlá yánbìn lólú ọmọ alérí ikú kogun ọmọ akútapó tó orun àrọ̀ ní akútorí tìdí ọmọ aṣẹ́jú àpòpùrì dàgbà ọ̀fà sọ́fun apọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọ̀fà sílẹ̀ kórìjẹ́ ẹ̀pẹ́ láyé arápápá ńlá bẹ́tù ibi gìjàgìjà là ń bẹ́kùn òjòjò oníṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá ń lè ẹ ó dàgbà bí ara òrọ̀ ẹ ó fọwọ́ pawú fèrègì jobi tuẹ̀tuẹ̀ ọ̀nàrẹ́bù Tèmítáyọ̀ Adégòkè Táyọ̀ Ìjàbẹ́ ló ní a máa kí yín pé àṣeyí ṣàmọ́dún nínú ọlá ńlá àtọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ happy birthday sir long life and prosperity.